ba fun awon eyan e koko ba fi ohun to le dododo yin e ba n fi ki awon ara ni won pe ku le o lawun kara le e ka bo lawun kerona asaketi de o malade sese fun momo tude o ma dade owo re momo tude o asake akewi baba ni kaka le ni eje asake akewi ise pe ankewi e ti wa ni ise o tin lo bi odun bi melo o tin lo bi odun bi meta odun meta e ko se iwe kike lodo ta le ti ko mi o ko lodo en koko e ko rara ben amo baba to bi yin won kewi aborin ni won ko ara e mo pe atele wo ni mo bala won meni itoko one dumare lale ni mo momo mi to ise oriran mi ni mo unje e bo ba je pe baba o sise orin ati won o de to sise akewi boya mama boya lara won o le ti mu abi ta ba wo daada a je pe boya ateri awon baba baba abi iya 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 to je pa won ti sise yi ko se ni gogo to nkewi ni dibi wa papa ba o le yin se mo po elebo ewe bi mo gugu ti so le nkan mo pa tele wo ni mo ba la won re ni itoko ise oriran mi ni mo hu de o keledu adabo ko fere sise mi oda e je bi yin le re pe e koko kewi fun igba koko odun wo ni o tun mo wa lo bi odun meta seyin ti odun meta ta se ko da wa yi ben kilo kan yin se fasi di ise iwe bawo le se mo pe eni ebu te le fi sise iwe keke ise olohun ni na awa ma ri bi so ewu o se nkan ti mo ni plan fun pe nkan ti ma se lele rara se eyan kan lo fi ipa mu yin lati wa sibe ni abi eyan kan lo sawari ebu yen lara yin awa ma ri di ni tori emi gan ko ye mi mo ko bara mi ni idise yen pe mo o se ni e ko bala yi di e pe nse ni beni asake akewu e to ni odun bi melo bayi omo ogun odun omo ogun odun e se wa ile eko abe ti se tan mo se wa ni ile eko ile eko iwo osun se polytechnic re ke le ka nbe mass communication ise iroyin ti yin egbe gbadi ewe keke abi be ni be ba ni keka le ni eji ewe boya te ti ke fa awon eyan boya eyan kan so job ni o boya eyan kan se se le ni o awon ewe lolokan ijokan abi nte eyan kan di idike boya lati se koriya abi lati ki ilu tabori le ede ni a ti ma lo bi melo la papo akaka ton ni o po a ti to bi melo a ti to bi 20 ju be lo a ti to 30 ju be lo a ti to 50 ju be lo a je po te po gan ni e o be ni ori ki ilu bi melo o le mo be se joko e ele te ba bere lowo mi ko se le ti mo bere de mo ti ba ni ke ki bada nko wo ni yo le lo ma joro sun o ma roju owo mo pe ibadan ni bani zora lo ni lo soju ngu jaguro ni ja gbogbo ibadan o ti le ti to ti n ba ni keki ijebu nko ijebu lo ma duro wa de o ma duro mo tun pe di eje ijebu lo mo lo mo do la ti n ba ni keki osogbo nko se bi sele ru agbo ati agbara agbo won po un lo tun fi wa emo re ikidogita o to de eni ko se n to ko yin ni se iwe awon oriki orile lo ni ranran te mo ibo le ti ko yin mo pe nkan ti yan ba mo ni o ma bere lowo awon agbalagba ti won mo ju eyan lo o ma le salaye e fun yan wa salaye e fun yan lodo awon agbagba ibe le ti tap yen beni o ti yo apa lo ti po si ele keta mo fi olugbo omo olupo alelu omo olupo won ni e ki olupo be ba ti wa se tan e gbowo to olupo tori baba tunde saidi mr sport o le fe ki olupo se mo to olupo na
Awọn olupo ale ilu awọn ale tente joba e mo pe eyan to ba so olupo pe le won ni wa ma lo lo eyan to ba so olupo pe le won ma bi won le mo e mo pe pe ba ri ke ki eru okin ko ma bi lo fa o wa bi lo fa o ola lo mi eru o wa bi lo fa o iyeru okin lo mo pin re lare mo pe ko gbodo ju kan nile olofa mojo nile ola lo mi o ma bi sujo kan aluko so lo lo fe gbe je alu be nbe lo lo fe gbe fa alu kireje jije sa lo lo fe gbe dilogun ni ola lo wo bi odele ikini ti mo gba pe won ja lo fa nile ola lo wo mi asake mo kapo mo kada bo mo ta wewe we mo ya danu bon mo tun metu mo tele gbe iyeru okini ke so ni ja baba ta won gangan kin to wa ma yo da yin la ro e ba nlo si lu oga wa dokita olayinka Joel Ayefele Moen boya le mo omo bibi Ekiti oni yinka Ayefele e ba n dodo won Ekiti Ekiti kete la mi o Ekiti kete la mi o alele yinka Ayefele Omo Ekiti kete la mi o Omo Ekiti kete lomo loke meji itakota bo lori ara won Omo oke ti ka mo to laya ni won ko ki awon baba to bi won lo mo gangan omo makara sabe wuje ni won ko ki awon baba to bi won lo mo omo loke me ndilogun eyi ti benu li awon baba to bi won lo e mo pe okan be ni be waje ikuru funfun okan be ni be waja kanule baba to bi won lo mo gangan oke la baba gun wo ra aye pe nule baba to bi won lo mo ta leni to baba doju ogun mba tede idi ma baba re idi agbonu le baba to bi won lo mo gaga asake ake mo fo wa to mo mo fi di o lenu won o tun pada gbe wa o wa le je lori eto yi o le je lori eto gbogbo rawo bayi la se eleyi te tun se yi ko jo oriki leti mi eleyi tan gbo yi ewo leleyi te tun mu wa orin ti mo kọ fun ile ife ni tori omo ife ni okay omo ife ni mama to bi ni lo omo luwo la jaja ke wi je omo badan omo badan ni olu a je po omo badan baba to bi ni lo mo e so gbi ni wa ro ogbojo dogbo yo ke omo ni ke re omo asuke ti fun ke bi eni fun mo e mo pe iwaju ologbojo igbegun ni bende otun ologbojo igbegun ni bende awa lo ma re yin orun o ti le ti to e ba yin da number yin ba won yan ba fe ma ba yin soro leyin to 0906717 9572 bi a ke fara balẹ pe le kan si 0906717 9572 ojo ti lo asiko ti ko wa n papa mora undertaker eleke mimu ni o ti fada gbaro dede ise yen to ba de losan e ma gbo pupo nipa e lori eto blessing that day asiko ti ko wa n papa mora omo mi Nevincent Edda ajose laaro yi ibukun laje lo wa nidi ero ayelujara lase kaye fefe lanfaje lati gbo wa wa nbe ketekete e to je kaadi keta won ti je ka mo o Kabir Muhammad alase kebi naija kuto awon naa ni fi nti kaadi yen sita wa yi idakitayo ilu monka presenter mo so lọsẹ kí n tó sa ìṣe finally bẹẹ bá lóun kóun láti bá mi sọ lẹyìn ètò yìí 08023331618 08023331618 bẹẹ mi bá ti dìde láàárọ yìí babatunde sahib ni transport ń bọ lórí ètò lórí pápá mo so lọsẹ mo sa ìṣe finally pẹlú àṣẹ ọlọpàá pàdé lọjọrùú wẹǹsẹ lórí gbogbo ẹ̀kọ́ ẹlẹ́fẹ̀ẹ́ fún ọ̀dọ́.